Ayérayé ọlọ́run ìṣẹ̀dá gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni ọlọ́run. A dá gbogbo ògo, ọlá, ìyìn àti agbára padà sọ́dọ̀ rẹ. Ayérayé tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run lónìí tẹ́wọ́ gba ìyìn wa o. Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo agbára, gbogbo ògo òun la mú wá. Orúkọ Jésù gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ọjọ́ òní tó tún mú kojú wọ orí. Ọlọ́run gba ìyìn wa. Ayérayé lórúkọ Jésù gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run dáríjì wa. Gbogbo bí pátápátá tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run ṣàánú fún wa. Bá a ti ń lọ nínú àdúrà yìí lónìí, Ọlọ́run máa bá wa lọ. Orúkọ Jésù kò gbọ́ ìgbé, kò gbọ́ ẹ̀bẹ̀ wa o. Jẹ́ ká rí ọ lónìí lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Mo kà láti inú ìwé Psalm 23 ẹsẹ̀ ìkíní. Ó sọ pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Olúwa yóò ṣe olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò sì ṣe aláìní. Lórúkọ Jésù máa ṣàmì àdúrà pọ̀. Gbọ́ àṣẹ Olódùmarè. Bó o ti ń lọ lé tó kù kọ́dún ó parí. Ojú kì yóò tì ọ́. Lórúkọ Jésù o ò ní rí ìṣubú, o ò ní rí ìkorò, o ò ní rí ìbànújẹ́. Lórúkọ Jésù mo gbàdúrà, atẹ́gùn ibi kò ní fẹ́ lù ọ́, ìpọ́njú kò ní jẹ́ tìrẹ. Bó o ti ń lọ nínú èyí tó kù kọ́dún ó parí, ìdágìrì ò ní dìde sí ọ, ibi ò ní ṣubú lù ọ́. Orúkọ Jésù orí rẹ ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá rẹ ò ní gbà lọ́wọ́ ọ̀tá. Lọ lé tó kù kọ́dún ó parí kó o lọ ṣe rere, lọ kó o dìde, lọ kó o lọ làlùyọ, lọ kó o lọ mú ìpínṣẹ́, lọ kó o lọ mókè, lọ kó o lọ rí àánú gbà, lọ kó o lọ rí ire gbà, lọ kó o lọ rí àlàáfíà, lọ kó o lọ rí ìmúláradá, lọ kó o lọ rí ìdìde, lọ kó o lọ gba ìgòkè. Lórúkọ Jésù bó o ti ń lọ lé tó kù kọ́dún yóò parí. Lórúkọ Jésù àánú yóò ṣubú lù ọ́, ire á ṣubú lù ọ́, ìgbéga á ṣubú lù ọ́, oore ọ̀fẹ́ á ṣubú lù ọ́, àlùyọ á ṣubú lù ọ́, ìṣerere á ṣubú lù ọ́, ọrọ̀ á ṣubú lù ọ́, owó á ṣubú lù ọ́, iṣẹ́ àlàáfíà á ṣubú lù ọ́, iṣẹ́ rere á ṣubú lù ọ́. Lórúkọ Jésù mo gbàdúrà, lé tó kù kọ́dún ó parí, ọ̀run á fi lé rẹ, á fi ṣe ibùjókòó ìdúpẹ́. Lórúkọ Jésù mo gbàdúrà, lé tó kù kọ́dún ó parí, ẹnu rẹ ò ní kọ ìyìn. Lórúkọ Jésù ọmọ aráyé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé rẹ. Lórúkọ Jésù mo gbàdúrà fún ọ, ẹnu rẹ ò ní kan, ayé rẹ ò ní kan. Lé tó kù kọ́dún ó parí o. Lórúkọ Jésù mo súre fún ọ, àánú yóò tọ̀run wá fún ọ, ojú rere yóò tọ̀run wá fún ọ, ìgbéga yóò tọ̀run wá fún ọ, ìgbédìde yóò tọ̀run wá fún ọ. Lórúkọ Jésù gbogbo ibi tó ti ṣubú láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, lórúkọ Jésù lè tó dé òpin ọdún, ọ̀run kó gbé ọ dìde. Lórúkọ Jésù mo ní ọ̀run kó gbé ọ dìde, Ọlọ́run kó mú ọ sáré. Lórúkọ Jésù mo gbàdúrà fún ọ, àánú láti ọ̀run wá yóò wá sórí ayé rẹ. A ó rí ojú rere ènìyàn, a ó rí ti Ọlọ́run. Yóò dára fún wa, ọkàn wa yóò balẹ̀, àṣírí wa ò ní tú fọ́tayọ̀. Lórúkọ Jésù olórí aṣọ wa, lórúkọ Jésù kò ní fàya. Àánú Ọlọ́run yóò máa bá wa gbé, ojú rere Kristi yóò jẹ́ asà àti odi wa. Lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí. Lórúkọ Jésù a ò ní bá wọn sun ẹkún kíkorò lórí ẹnikẹ́ni, ọkùnrin, obìnrin, ọmọdé tàbí àgbàlagbà nínú ilé wa. A ò ní bá wọn sun ẹkún kíkorò. Lórúkọ Jésù ọ̀run yóò dì wọ́n mú, ààbò ọ̀gá ògo yóò dájú lórí ayé wọn. A ó rí bá ti ṣe o, a ó dẹ̀ rọ̀nà gbégbà. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa o. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. I'm still your darling Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́fìlóye. God bless you. Amen.